rọ̀lẹ́ ẹ̀kọ́ ìyálẹ́ta àkó iṣẹ́ láti ní gbogbo ẹ̀dá tí ọlọ́run bá ní ká jọ máa gbọ́ra wa. Eré ọlọ́run, ayọ̀ ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ ọlọ́run nínú ìgbésí ayé oníkojúkọ ẹ̀dá ọlọ́run gbogbo ẹ̀dá tí à ń jọ ń gbọ́ra wa ní dásìkò yìí ni tó ń pẹ̀mí àti ẹlẹ́kùn. Kọ́lọ́run kó wọlé àtijọ́ bí rẹ̀, kó ọlọ́run kan ṣoṣo rẹ̀, kó sọ ìbànújẹ́ tí ń pa wá lẹ́kùn yìí, kó sọ ọ̀dà ayọ̀ mọ́ wa lọ́wọ́. Èyí tí ń dùn wá nínú, kọ́lọ́run kó má fi ìbànújẹ́ kẹ́yìn ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àlùbáríkà ọlọ́run, àlùbáríkà ní Mahama. Gbogbo ẹ̀dá tí ọlọ́run ní ká jọ máa gbọ́ra wa níbikíbi láyìíká yìí tọ́lọ́run ti ní ká jọ máa gbọ́ra wa. Èmi ọmọ yín àbúrò yín náà ni bàbá àlàáfíà, olóòtú, àìsàn inú ara náà lọ́lọ́run ní ká jọ máa pàdé ara wa lórí ikú mẹ́rẹ̀ ni àgbáálá ayé lénìí. Kọ́lọ́run kó wọlé ayọ̀ ní Mahama. Òkè ìṣòro èmi àti yín, kọ́lọ́run kó sọ di pẹ̀tẹ́lẹ̀. Ibi tọ́dún yìí kù sí tí ó fi parí, ọlọ́run má jẹ́ àfi ìbànújẹ́ parí ẹ̀, má jẹ́ àfi ìdààmú parí ẹ̀ o, má jẹ́ àfi ẹkún, má jẹ́ àfi parí ẹ̀. Bàtà ọ̀fọ̀, bàtà dààmú, ékeré tóbi, ọmọ ará yóò mọ̀ ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Àní fàìsàn ló gbà, àìsàn sì ní fi lè wá sí gbogbo ẹ̀. Àlùbáríkà ọlọ́run, àlùbáríkà ní Mahama. Kí ni nǹkan tá a fẹ́ mẹ́nuba dídé dé àsìkò yìí? Òun náà ni àìsàn tó jẹ́ ìpèníjà nínú ìgbésí ayé oníkojúkọ ẹ̀dá gbogbo ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wa. Èmi ọmọ yín àbúrò yín náà ni bàbá àlàáfíà, olóòtú, àìsàn inú ara. Ìlú ìjágbó la wà lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Kwara. Gbogbo ibikíbi tọ́lọ́run bá ti ní ká jọ máa gbọ́ra wa tí wọ́n bá sá dìde ìlú ìjágbó sọ̀kalẹ̀ olóńlọ sí ilé epo Tádé. Tó bá dé ilé epo Tádé, ọ̀nà kan wà lẹ́yìn ìkùlé ilé epo Tádé yìí, ọ̀nà yẹn ni kó máa tọ̀bọ̀. Tó bá ń tọ̀bọ̀ kó bèrè olóńlọ sí Bukoyi Block Industry. Tó bá dẹnu ọ̀nà Bukoyi, ọ̀nà kan kọjú sí ẹnu ọ̀nà Bukoyi, ọ̀nà yẹn ni kó máa tọ̀bọ̀. Wá kan ọ̀fíṣẹ́ kínní, ọ̀fíṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ ni bàbá àlàáfíà wa ní gbogbo ọjọ́ Tuesday, ọjọ́ Wednesday, àtọjọ́ Thursday lágbára tọlọ́run àti àlùbáríkà ní Mahama. Àbẹ bá fẹ́ pé bàbá àlàáfíà, ẹ lè pè sórí 070-3574-0066 070-3574-0066 070-3574-0066 tàbí 080-82-83-19-05 080-82-83-19-05 Pẹ̀lú àṣẹ lọ tọlọ́run àtàlùbáríkà ṣáájú ẹ̀dá tẹ́ ẹ bá pè àwa náà là á gbé lágbára tọlọ́run àtàlùbáríkà nàbí mọ́mọ́ sọ́lọ́lá àlẹ́wọ̀sọ́lá. Gbogbo ẹ̀dá tọlọ́run ní ká jọ máa gbọ́ra wa. Ìpèníjà àìsàn èyíkéyìí wo ni ń bẹ nínú ìgbésí ayé rẹ tí ń bá ọ fínra, tí ò jọ nísinmi, tí ò jọ nífọ̀kànbalẹ̀, tí ò jọ ọlọ́nà gbígbà, tó wá rò pé bóyá ó ti dópin. Àwọn bàbá wa àgbàlagbà, wọn lọ́mọ tí ò kò fẹ́ẹ̀lì ẹ̀sáàmù náà ni ó tún ṣe. Àìsàn tí ń ṣe ọ ìlú òótọ́ lọ ti nágbára, ọtí nàgbòrò, ọtí ná ẹsẹ̀ gbogbo, ọtí káàkiri. Ó ṣeé ṣe kí wọn náà ti fẹ́ di oníṣègùn sínú ilé. Wọ́n fi gbàlà rẹ dọ́là. Wọ́n rò pọ́lọ́run lè ṣe tán. Àmọ́ rò pọ́lọ́run ò ṣe tán láti gbà ọ́. Wọ́n rò pọ́lọ́run ò ṣe tán láti tu ọ sílẹ̀. Wọ́n rò pọ́lọ́run ò ṣe tán láti dùn wọ́n nínú. Wọ́n rò pọ́lọ́run ò ṣe tán láti pa ọ lẹ́rìn lórí èyíkéyìí àìsàn, lórí èyíkéyìí ìpèníjà tí ń bẹ nínú ìgbésí ayé rẹ, lórí èyíkéyìí ohun tó ń pa ọ lẹ́kún, lórí èyíkéyìí ohun tó ń bà ọ nínú jẹ́, lórí èyíkéyìí ohun tó ti sọ ọ́ dakú rẹ̀ tẹ̀ sínú ilé. Nǹkan kan náà ló yẹ kó o ṣe. Ìgbésẹ̀ ìgbésẹ̀ lè ga gbé torí ẹni tó ń ṣàìsàn, àìsàn tí ń ṣe ọ yìí kò lè ṣàdédé kúrò nínú àgọ́ ara rẹ̀ àfi tó o bá ṣe ìgbésẹ̀. Àìrọ́mọ bí rẹ, ọmọ ò ní ṣàdédé wá sínú ayé rẹ̀ àfi tó o bá ṣe kíni, àfi tó o bá ṣe ìgbésẹ̀. Gbogbo ẹ̀dá tọ́lọ́ ni ká jọ máa gbọ́ra wa. Ìgbìyànjú ni tàgbẹ̀, ọlọ́ọ̀ba ló ní jẹ́ kí oko so. Àmọ́ gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ní ká jọ máa gbọ́ra wa níbikíbi tọ́lọ́run bá ti ní ká jọ máa gbọ́ra wa ní ìdásìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jẹ́ pé òun náà lágbára àti lè ṣe déédé lọ́dọ̀ ìyàwó ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ ló ṣẹṣẹ̀ kan sùn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé nǹkan ọmọkùnrin ní ṣe ní kéré jọjọ dojú orí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé òun gan nǹkan ọ̀pá amúṣetọ́ lọ́rùn fún kò lè rí lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kí ni nǹkan tó yẹ kó ṣe? Ó yẹ kó ṣe gbéṣẹ̀ ni
torí dáadáa tó fẹ́ se láyé o mọ̀ ní sàdédé sí rẹ àfi tó bá sì kíni àfi tó bá sì gbéṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló wà lẹ́ni tí nǹkan àlejò rẹ̀ yóò máa dúdú yóò máa ẹlù tẹ̀lómi ó máa yọ̀ tẹ̀lómi ó máa rùn tẹ̀lómi ó dì tẹ̀lómi ó máa léjọ́ tàbí kó máa dẹjọ́. Ọmọbìnrin míì tó bá fẹ́ se nǹkan àlejò lásìkò tó bá kọ̀la àbókan tó la tó di yóò máa ní menstrual pain ara alékejì ara alékẹta tẹ bá ti gbọ́ mo sì mọ̀ yẹn pé lánìbọnú lágbájá ni nígbà tó fẹ́ se nǹkan àlejò rẹ̀ ni. Àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó wà nínú àgbo ara bẹ́ẹ̀. Àmọ́ lágbàlá bàbá àlàáfíà olóòtú àìsàn nu ara pẹ̀lú àṣẹ tọ́lá àtàlùbáríkà àdàmà àmà ẹ kàn sí wa tẹ bá dé àdúrà yóò gbà ẹ sì lẹnu ọpẹ. Àlùbáríkà ọlọ àlùbáríkà àdàmà àmà gbogbo ọwọ́ tó bá ń bọ̀ wọ́n sọ́dọ̀ wa sáà nígbàgbọ́ náà ọlọ́run pé èmi lágbájá ń lọ pàdé ọlọ́run lọ́dọ̀ bàbá àlàáfíà olóòtú àìsàn nu ara pẹ̀lú àṣẹ tọ́lá àtàlùbáríkà àdàmà àmà àdúrà tèmi àti òṣìgbà a sì dúpẹ́ fọlọ́. Má gbàgbé pé lu ìjágbóra wà lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo bikibi tọ́lọ́run bá ti ní ká jọ máa gbọ́ra wa ìwọ sáà máa bọ̀ nílùú ìjágbó ní ilé epo tádé tó bá dé ilé epo tádé ọ̀nà kan wà lẹ́yìn ilé epo tádé ọ̀nà yìí ni wọ́n máa tọ̀bọ̀ tóun bá ń tọ̀ bọ̀ lágbára tọ́lọ́run ọ̀bẹ̀rẹ̀ ọlọ́run lọ sí bukoye block industry tó bá dẹ́nu ọ̀nà bukoye ọ̀nà kan kọjú sílé sí bukoye ọ̀nà yìí ni kó máa tọ̀ ọ̀nà yìí ni kó máa tọ̀bọ̀ ọkàn ọ̀tẹ̀ kínní ọ̀tẹ̀ lẹ́ẹ̀kejì ìbẹ̀rẹ̀ ni bàbá àlàáfíà wa ní gbogbo ọjọ́ Tuesday Wednesday àtijọ́ Thursday pẹ̀lú àṣẹ tọ́lọ́run àtàlùbáríkà àdàmà àmà. Àwọn egbòogi ìwà kan jáde tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó èyí tá à ń pè ní Malgard capsule. Malgard capsule yìí ó jẹ́ egbòogi tí a máa ń fi tó máa ń ṣiṣẹ́ fún àgbo ara tá ó máa ń fọ gbogbo ìdọ̀tí tó wà nínú àgbo ara. Ó jẹ́ egbòogi tó máa ń fọ gbogbo kùdìẹ̀kudẹ tí ń bẹ nínú àgbo ara. Obìnrin lè lò ọkùnrin ó wúlò fún ọmọdé ó wúlò fún àgbàlagbà ó wúlò fún ọkùnrin ó wúlò fún obìnrin pẹ̀lú àṣẹ tọ́lọ́run àti àlùbáríkà àdàmà àmà. Ìwọ sáà mú Malgard kò gbẹlura gbogbo ìdọ̀tí tó bá wà nínú àgbo ara rẹ̀ ọ̀wọ́ náà ó rí bí ó ṣe máa jáde ìgbà tó ń bá ń sún ni ó rí bó ṣe yóò ṣe máa rùn tó tó ń bá ń tọ̀ ni ó rí bí àwọn ìtọ̀ tí ń jáde lára rẹ̀ tí ó mọ̀ gbogbo àwọn ìdọ̀tí yóò máa bá ìtọ̀ jáde yóò máa bá èso jáde yóò máa bá ìgbèsè jáde. Nígbà tí ìwọ gan bá ń gbọ̀nsẹ̀ gan ìwọ náà ó sì rí pé àsìná àgbo ara mi ni kí ni ìwà gbogbo ẹ̀dá tọ́lọ́run ní ká jọ máa gbọ́ra wa kàn ságbàlá bàbá àlàáfíà lẹ́ni lágbára tọ́lọ́run àtàlùbáríkà àdàmà àmà àdúrà tèmi àti ó sì gbà wọ́n sì lẹ́nu ọpẹ́ wọ́n sì dúpẹ́ fọlọ́run. Mo sọ lẹ́ẹ̀kan mo ní àìsàn tàbí èyíkéyìí ìpèníjà nínú àgbèsè ayé ẹ̀dá kò lè ṣàdédé kúrò àfi tó bá sì kíni àfi tó bá sì gbéṣẹ́. Ìgbésẹ̀ ni kò ṣe kó yá tètè ṣe ìgbésẹ̀ ọlọ́gbọ́n lẹ́nu kádùá tèmi àti ẹ kó lè gbà gbogbo ẹ̀dá tó bá ń bọ̀ wá sọ́dọ̀ wa tó bá ṣe pé o bá ti wá sọ́dọ̀ wa rí nígbà tá a wà nílùú ọ̀fàní àbí ibikíbi tọ́lọ̀ bá ti ní kó wá sọ́dọ̀ wa rí tó bá ti ní káàdì wa lọ́wọ́ ìwọ má fòyà má nìkan má bọ̀ a ní tó bá ti dé pẹ̀lú àṣẹ tọ́lọ́run a wá ní àwọn ọmọ sínú ìgbàlódé pẹ̀lú àṣẹ tọ́lọ́run tó bá ti dé a fi ṣàyẹ̀wò fún ọ fúnra rẹ náà lọ́ máa rí gbogbo àwọn èyíkéyìí ìpèníjà kọ̀ọ̀kan tí ń bẹ nínú àgbo ara rẹ. Ibi tí liver rẹ ti ní problem ni ibi tí kidney ti ní problem ni ibi tó ti ní àìsàn ojú ni blood sugar ló pọ̀ jù ni gbogbo àwọn nǹkan yìí ń ṣe làwọn ẹ̀rọ ìgbàlódé yóò tú àṣírí kọ̀ọ̀kan fún ọ tí wọn náà máa fojú ara rẹ rí táàsì ní kí wọn náà wọwọ́ sí wọn ti rí tó ṣẹlẹ̀ bí ìfọsọrọ ibi kidney rẹ ṣe rí nǹkan ọmọkùnrin rẹ tó ṣẹlẹ̀ sí rí nǹkan àlejò rẹ tó ṣẹlẹ̀ sí rí ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan fò orí fífọ wọn náà. Pẹ̀lú àṣẹ tọ́lọ́run àtàlùbáríkà àdàmà àmà kàn ságbàlá bàbá àlàáfíà ọ dúpẹ́ fọlọ́ ọ sì lẹ́nu ọpẹ́ tó bá ti ń bọ̀ tó bá ti mú káàdì rẹ dání níwọ̀n èyí tẹ́ ti wá sọ́dọ̀ wa tẹ́lẹ̀ máa mú káàdì bọ̀ pẹ̀lú àṣẹ tọ́lọ́run àwọn oògùn tó bá yẹ kó lò á sàlàyé fún ọ tó bá lò mo fi dá ọ lójú pé lágbára tọ́lọ́run ọ dúpẹ́ fọlọ́ ọ sì lẹ́nu ọpẹ́ tó bá ti wá sọ́dọ̀ wa rí tó bá ń bọ̀ ọ gba káàdì consultation card lágbára tọ́lọ́run á sì bọ́ sí àwọn àyẹ̀wò lọ́nà tó yẹ ká gbà sí pẹ̀lú àwọn ẹ̀rọ ìgbàlédé èyí tí ń bẹ lágbàlá bàbá àlàáfíà lágbára tọ́lọ́run àtàlùbáríkà àdàmà àmà a sì dúpẹ́ fọlọ́ a lẹ́nu ọpẹ́. Má gbàgbé pé ìlú ìjágbó ni bàbá àlàáfíà wa ní gbogbo ọjọ́ Tuesday Wednesday àti ọjọ́ Thursday gbogbo bí kíbi tọ́lọ́ bá ti ní àjọ máa gbọ́ra wa sọ̀kalẹ̀ nílé epo tádé tó wà nílùú ìjágbó ọ̀nà kan wà lẹ́yìn ilé epo tádé ọ̀nà yìí ni ó máa tọ̀bọ̀ tó bá ń tọ̀ọ́bọ̀ bèrè ìbò ló ń lọ sí bukoye block industry tó bá dẹnu ọ̀nà bukoye gangan wo apá àlàáfíà rẹ ọ̀nà kan kọjú sí ẹnu ọ̀nà bukoye ọ̀nà ẹni kó máa tọ̀ tó bá ń tọ̀ọ́bọ̀ ọ̀pẹ̀ ẹlẹ́ẹ̀kíní ọ̀pẹ̀ ẹlẹ́ẹ̀kejì pẹ̀
pẹ̀lú àṣẹ tó lọ. Ibẹ̀ ni bàbá àlàáfíà wa egbogbo ọjọ́ Tuesday, Wednesday, àtọjọ́ Thursday. Mọ̀ gbàgbé pé tó bá ń bọ̀ tó bá ti wá sọ́dọ̀ wa rí ṣáàmù káàdì rẹ̀ dání. Àmọ́ tó bá ti wá sọ́dọ̀ wa rí tó bá ti kún dé wà gba káàdì. A ṣe àyẹ̀wò fún ọ lọ́fẹ̀ẹ́ pẹ̀lú àṣẹ tọlọ́run. A ṣe àyẹ̀wò fún ọ lọ́fẹ̀ẹ́ láì gba náírà kan pẹ̀lú agbára tọlọ́run. Nígbà tá a bá ń ṣàyẹ̀wò yìí tíwọ náà sì máa rí ìdí ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara rẹ, tíwọ náà sì máa rí pé àṣọ ọlọ́run lọ́lọ́run ọlọ́run ọba pé méje. Pẹ̀lú àṣẹ tọlọ́run àtàbáríkà náà máa mà pé bàbá àlàáfíà kàṣágbàrà bàbá àlàáfíà nílùú ìjàgbó ní gbogbo ọjọ́ Tuesday, Wednesday, àtọjọ́ Thursday lágbára tọlọ́run àtàlbáríkà náà máa mà àdó àríọ́gbà ọ̀sìn lẹ́nu ọ̀pẹ ọ̀sìn dúpẹ́ fọlọ́run. Ẹ lè pàdé wa lórí Facebook wa ni, Twitter wa ni, Instagram wa ni, YouTube wa ni, tàbí kẹ́ ẹ pàdé wa ní www.babalafia.com. Ẹ sì lè pé bàbá àlàáfíà sórí 070-375-7400-66 tàbí kẹ́ ẹ pé 080-82-83-19-05 pẹ̀lú àṣẹ tọlọ́run àtàlbáríkà náà máa mà bọ́ ọ bá dé àdúrà tèmi àti ẹ ó gbà ọ sì lẹnu ọpẹ ọ dúpẹ́ fọlọ́run. Sàlámù àlẹkùn ó tún dìgbà kan náà.